Ànábì tá ń sọjọ́ bí wọn. Sallallahu alaihi wasallam. Ànábì ò ní gbéraga. Kamujahilin mutawadi'in. Gbogbo àfáà tẹ́ bá ti rí ẹ̀wù gbéraga lọ́rọ̀ rẹ̀ ṣètánì ni ṣètánì làfáà rẹ̀. Kamujahilin mutawadi'in. Gbogbo aláìmọ̀ nǹkan láyé tí ó mọ nǹkan kan. Mutawadi'in. Tó wá ní tẹríba pẹ̀lú àìmọ̀kan rẹ̀. Satara tawadu jalahun. Ìtẹríba tó ní yẹn yóò sì máa bo kọ̀kọ̀ àìmọ̀kan rẹ̀. Wa mumayyizin fi fi ilmi. Adama takabbur fadilawan. Àmọ́ gbogbo ẹni tó máa kọ́, tó máa kẹ́, tó máa náwù, tó máa sọ́rùfù, tó máa bàlágà, tó máa mántìkì, tó máa àrúdù. Wa mumayyizin fi ilmi. Tí wàá rìnrìn táǹkù pé ẹnìkan jẹ̀bi. Adama takabbur fadilawan. Kò wọ dáadáa, kò wọ lókè, ìsàlẹ̀ ló yẹ kó ti wọ. Adama takabbur fadilawan. Kò rí wọ́ dáadáa, ó wá ń sọ̀tẹ̀, ó wá ń lọ gé ẹnu ibi téèyàn ti ṣe àṣìṣe. Adama takabbur fadilawan. Ma min abdi illa wa tazillu qadama'u sha'a am aba. Adama takabbur fadilawan. Ma min abdin illa wa tazillu qadama'u sha'a am aba. Kò sẹ́ni tí ó rìn tí ò ní ṣe mistake. Adama takabbur fadilawan. Wọ́n fẹ́ tú àṣírí ọmọ ìyá rẹ̀ síta. Ta ló sọ fún ọkọ́ lọ́wọ́ òbò tiẹ̀ náà kalẹ̀? Wada'i takabbur ma hayayta. Mistake ọmọ ìyá rẹ̀ ló ń sọ ọ̀bẹ̀rù Ọlọ́run. Wala tusahibu anahu inna takabbur lil fatan. Ó lẹ́nìkan jẹ̀bi. Inna takabbur lil fatan. Ó jẹ̀bi ẹni tí ń jẹ chicken tó ní ń jẹ̀bi. Inna takabbur lil fatan. Ẹni tí inú rẹ̀ ò dùn yóò wá ká sọ́sọ́ ẹ̀ ti rí lójú ẹlòmíì náà fáà mi. Inna takabbur lil fatan aibun. Olè yẹn jẹ̀bi. Lil fatan aibun. Ẹni tó ní ó jẹ̀bi ń jẹ chicken. Lil fatan aibun. Ń jẹ shawarma. Aibun lil fatan. Ń jẹ barbecue. Aibun lil fatan. Wọ́n pọ́n lọ́sọ̀ káàkiri olè yẹn ká ń jẹ̀bi òsì bẹ̀rù Ọlọ́run. Bí ẹni rí ò bá bí ọ, ó dáa kí wọ́n túnra rẹ̀ bí kí wọ́n lè rẹ́ni rẹ̀ bí. Inna takabbur lil fatan. Kò sí Aibun yuqal. bí òfin. Ilawun. Bá a bá kójọ torí ànábì ò ní gbéraga. Inna takabbur lil fatan. Aibun. ما يقال لعبد لما لم تكن معربا فإنما يقال له لما كنت مذنبا. Àní béèrè lọ́wọ́ ọmọ èèyàn jọ kíyámà pé já àzẹ́yìdù dọ̀rábà zẹ́yìdù àmúra. Àní béèrè yóò lọ́wọ́. Inna takabbur lil fatan. Aibun. Àmọ́ ọ̀gbọ́n tó ti lọ wí. ما يقال لعبد لما لم تكن معربا já àzẹ́yìdù dọ̀rábà zẹ́yìdù àmúra. Èyí tá a béèrè lọ́wọ́ rẹ̀ kọ́ wọn. فإنما يقال له لما كنت مذنبا. Ẹsẹ̀ rẹ̀ ṣe wá pọ̀ báyìí tó jáfa. Inna takabbur lil fatan aibun. Bẹ́ẹ̀ni ọmọ ìyá rẹ̀ bá ń ṣeré lára rẹ̀ inú rẹ̀ ó kankan ni. Inna takabbur lil fatan aibun. Ìjàpá nínú wọn ọ̀dà wọn ní bí yàrá ti rẹ́yìn rẹ̀ yìí náà yóò wà pé inú rẹ̀ ọ̀dà. Inna takabbur lil fatan aibun. Yukabbiru fi'lahu. Ọ̀gá wa àgbà Nábì Muhammad wọn ò ní gbéraga. Gbogbo ẹni ó bá ní gbéraga yóò padà gbéra sálẹ̀. Inna takabbur lil fatan aibun. Bẹ́ẹ̀ ti pè mí kémi wálé mi ò ní wá.